àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo yìn wá fún iṣẹ́ takuntakun tá a ṣe kí èdè Yorùbá má bàa lọ sí ìgbàgbé. Nínú ẹ̀kọ́ tó kọjá a ti sọ̀rọ̀ lórí alifábẹ́ẹ̀tì Yorùbá bá ṣe ní márùndínlọ́gbọ̀n tàbí ta tún lè pè ní àrùndínlógún tí fáwẹ́lì ibẹ̀ sì jẹ́ méje tí kọ́nsọ́náǹtì jẹ́ méjìdínlógún. Lónìí ń dágbéyẹ̀wò lórí alifábẹ́ẹ̀tì wa òní kọ́nsọ́náǹtì àti àwọn ọ̀rọ̀ tí a lè lò fún ọ̀làgbéyẹ̀wò lónìí. Àwọn kọ́nsọ́náǹtì wa rèé: b, d, f, g, gb, i, j, k, l, m, n, p, r, ṣ, ṣ, t, w, y. Gbogbo kọ́nsọ́náǹtì wa jẹ́ méjìdínlógún. Gẹ́gẹ́ bí a ṣe ṣe nínú fówẹ́lì tá a lo àwọn ọ̀rọ̀ wọ̀nyí wò, a ó tún lo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ní ìkọ̀ọ̀kan ká lè rí bí a ṣe ń lò ní ilẹ̀ Yorùbá. Bí a lè lò fún bàtà, dò. A ó rí pé nínú bí yìí nígbà tá a sọ̀rọ̀ fúwẹ́lì, a ní orí fúwẹ́lì ní àmì ohùn máa ń dúró lé. Nígbà tá a bẹ̀rẹ̀ kọ́nsọ́náǹtì yìí, a rí wípé orí fúwẹ́lì yìí náà ṣe ni àmì ohùn dúró lé, nítorí pé kọ́nsọ́náǹtì ò lè gba àmì ohùn torí fúwẹ́lì ló mú ohùn ọ̀rọ̀ jáde, ló ṣe mú kí o jẹ́ pé orí rẹ̀ ni a fi àmì ohùn lé lórí. Bí dúró fún bàtà, ó lè dúró fún bàbá, ó lè dúró fún orúkọ ènìyàn tí ṣe Bùkọ́lá, Bàdà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n fún ti ẹ̀kọ́ yìí a ó lo bàtà gẹ́gẹ́ bí àpẹẹrẹ. D, ó lè dúró fún dòjé, ó lè dúró fún ìlú tá a pè ní dùndún, ó lè dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n lónìí a ó lo dùndún tí í ṣe ẹ̀yà kan nínú àwọn ìlú nílẹ̀ Yorùbá. Fí, a lè lò fún fìlà, a tún lè lò fún oríṣiríṣi ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Gí, a lè lò gí fún gèlè, dòdò, gbì, a lè lò gbì fún gbàgùdá,
Haúsá. Haúsá jẹ́ ẹ̀yà kan nínú àwọn ẹ̀yà tí Olúwa dá sí orílẹ̀-èdè Nàìjíríà. Jí jagunjagun. Jagunjagun rere. Kìnìún. Do mi. Lí. Labalábá. Labalábá rere mi. Mi. Màálù. Do mi do. Ní yìí a lè lò fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú àgbẹ̀ tí àwọn akọ́ nígbàtà wà léwe àgbèrè náà gúdù, ṣùgbọ́n ní èdè òní nítorí èdè ti yàtọ̀ àwọn àgbẹ̀ ní nọ́ọ̀sì. Àyàlò èdè ní nọ́ọ̀sì nínú Yorùbá. Gẹ́gẹ́ bí a ti rí nínú gbogbo èdè. Pí. Pẹ́pẹ́yẹ. Mi re. Rí. Ràkúnmí. Do mi. Sí. Sálúbàtà. Sálúbàtà mi do. Ṣí. Ṣàngó. Tí. Tàfà. Rédò. Wí. Bá ṣe lè rí nínú wèrèpè. Do. Yànmùyánmú. Yí. Ìyẹn dúró fún yànmù. Yànmú. Àwọn kọ́nsọ́náǹtì ní gẹ́gẹ́ bí a ṣe lè lò nínú èdè Yorùbá.
Yorùbá. Wálé Adégbèyí ní orúkọ tèmi láti iléeṣẹ́ Òrùlé tẹlifísàn. A ó tún máa tẹ̀síwájú lórí ètò alifábẹ́ẹ̀tì wa nígbàtí a ó máa yànnàná alifábẹ́ẹ̀tì kọ̀ọ̀kan pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a ti lè lò nínú àwọn ẹ̀kọ́ wa tó kù. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ gbìyànjú bàbá ṣe ń wò ẹ jẹ́ káwọn ọmọ wa máa wò ó, nítorí wípé àwọn àgbàbọ̀ wọ́n ní òòṣà tá bá ń bọ tá a bá fi wọn mọ irú òòṣà bẹ́ẹ̀ máa ń parẹ́ ni. Nítorí ìdí èyí ẹ jẹ́ ká gbé èdè Yorùbá lárugẹ, ẹ jẹ́ ká gbé àṣà Yorùbá lárugẹ, ẹ jẹ́ kí àwọn nǹkan tá a mọ̀ ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la. Èdùmàrè á dúró ti gbogbo wa. Àṣẹ. Ó dàbọ̀.